Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Ti o ba gbo mi to ba gbagbo, Olorun mi ma ya o lenu. Nibi to ti le, ti ogun ti le, loruko Jesu wa ri itura. Ohun ti awon eyan fi agbara wa, ore ofe ati anu o ma gba fun o. Okan re abale, wa de Sebi Oba. Bo tin dara po mo wa lori YouTube yi, Baba Sebi Oba TV, loruko Jesu ohun a dara po mo. E ma wo nigba gbogbo oro Olorun ati awon ase to njade o ma si se agbara bo se nwo e subscribe sori e be ne ise nla lo ma se iyen o na yan lowo ko na ni kankan kan subscribe nipa be o tun ran ise ranse yan lowo o wa so fun o bi o tin se be iran lowo atun o ma so kale saye re Jesu Oluwa wa.